subscribe to my YouTube channel. BC Alawiyalu TV. Thank you. God bless you. Greetings to all of you in the name of the living God. Mo kiwa ni oruko ti baba. I greet you in the name of the Father. Bi Oluwa ti nbe. As the Lord liveth. Ti emi e wa. As the Spirit liveth. Program we ni. This program. Eri akoko ni be. The first testimony. Ori imi lo ti ma bere. It's going to start from me. Eri akoko ni be. First testimony. Ori emi ati lo ti ma bere. It's going to start from you now. Eri akoko ni be. The first testimony. Ori emi ati e lo ti ma bere. Ni eni. Mo fe ke je ka gbaraju. I want us to be prepared. Tori pe Oluwa yo rin. Because the Lord will manifest. Ni arin wa. In our midst. Yo rin. Manifest my. Ninu ile wa. In our home. Mo lo ma rin. You will manifest. Ninu ile wa. In our home. Mo lo ma rin. You will manifest. Ninu ile wa. In our home. Jesus. Mo ni Olorun yo rin ninu ile mi ati eyin Olorun ma rin ninu ile wa bi a tin wole e ba mi share program yi e ba mi share e ba mi pe awon eyan wole e ba mi pe won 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 wole
ba mi pe won wole e ba mi pe won wole e ba mi share program yi o kere to at least 20 times leni help me to share this program and it shall be well with us. Amen. It shall be well with us. Amen. Ni orin la ma kokoko. Let me take this first one. Ka to do korin nu we. Before we go into the game. Owo amo mo fe alafia geta fun mi lesi ayo baba mo ko leta si o. Owo amo mo fe alafia ayo fun mi lesi ayo baba mo ko leta si o. Owo amo mo fe o alafia geta o wo amo mo fe alafia keta fun mi lesi ayo baba mo ko leta si o. O wo amo mo fe o alafia keta fun mi lesi ayo Jesu mo ko leta si o. O wo amo mo fe alafia keta owo amo mo fe o alafia keta fun mi lesi ayo Jesu ko leta si o. Owo amo mo fe alafia keta fun mi lesi ayo baba mo ko leta si o. Yes.
Ọrun àánú, ọrun àánú ńlá fún ìgbédìde tó tayọ, ó máa ṣí fún wa. So a ń lọ nínú orin àkọ́kọ́, we are going to sing the verse one. A ó kọ ẹsẹ̀ àkọ́kọ́. Ẹsẹ̀ ìkejì, ẹsẹ̀ ìkẹta, àti ẹsẹ̀ tó gbẹ̀yìn. Eléyìí wà nínú ìwé orin ìjọ mi. Kérúbù àti Sẹ́ráfù 3:4-6. Ẹ gbórí yín sókè ẹ̀yìn ẹnu ọ̀nà. Ohun tí ìwọ kan máa tẹ̀ bí o ti ń wọlé náà ni wípé, Olúwa fún mi lèsì ayọ̀, fún mi lèsì ayọ̀, fún mi lèsì ayọ̀. Tó bá ń ṣe program, ní program, o gbọ́dọ̀ wà ń bẹ̀ prophetically. You must be there, you must key to it prophetically. Máa type ẹ̀ síbẹ̀ pé, begin to type it, fún mi lèsì ayọ̀. Grant me my request. Mi ò wá mọ̀ kọ́ tó fẹ́ kọ́ lọ́run kó fún ẹ lèsì ayọ̀ lórí ẹ̀. Ṣùgbọ́n mo fi ọwọ́ Ọlọ́run sọ̀yà wípé, ó tó pé ọjọ́ mẹ́jọ, you share your testimony. Amen. Ẹ gbórí yín sókè ẹ̀yìn ẹnu ọ̀nà. Hallelujah, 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 Hallelujah,
To do this program prophetically. Mo fe ko ni afojusun. I want you to have a target. As you are joining us, share this program. Invite your friends. Share to many groups. Mo de fe ko ma te wo si je pe ni. I want you to be typing in there. Fun mi lesi ayo. Grant me my desire. Fun mi ni esi ayo. Grant me my request. Only talker. The next one. Only jumping on the lane. Is in my inbox. CNS 89.
ẹsẹ̀ ìkẹta àti ẹsẹ̀ tó gbẹ̀yìn. Baptist Church 290.
você tem de chupu. Se der o pé, me lave com. Oi, ó menino, hoje me. Seu império é tinto, pinto. We are going to sing that particular verse. I need Lulu sing. Oh, what a destiny. Gbogbo alagbara aye. All the mighty ones of this world. Gbogbo alagbara okoko. All the mighty one of darkness. To sora re diji. That has thrown himself to a storm. To nja aye. Ravaging your life. To nja aye mi. That is ravaging my life. Ni waju eni ti emi duro. Before he, who might stand. Emi mo ko pa lenu mo. Amen. Ami yin orin le. Your amen is not sound. Emi mi mo ko pa lenu mo. Amen. Mo ni agbara eje odo agutan ko pa lenu mo. Amen. Mo ni ko pa lenu mo. Amen. Gbogbo ogun to sora re diji. All the battle that turned itself to stone. To nja aye mi ati iwa. Ravaging your life and that of my life. Ami e lo ma je ki mo. Amen. Who made me know your God. Ni oruko ti baba. In the name of the Father. Ni oruko ti omo. Ni oruko Olorun emi mo. Iji ko da keje. Amen. And Lord, ni no im toko. We are going in the next im. CAC. CAC. 816. 816. The Apostolic Church. The Apostolic Church. Oniruru 48. Oniruru 48. So, help me to share this program. Bá fami pelu ogo re,
omo olorun ni mi owo agbara re yo ni mi mu lojo aye mi gbogbo mo lo re to pese fa ni gbogbo mo ni le olo ke olu iga ori to ri di eyi na ni ebi se pa Agbara re lo pa ni la.
ogun aye mi ni ye orugo re lo fi ogun niya o agbara re lo ba nila ona re ko ti ni do ni ti ni ona re ko ti ni do ni je orugo re lo fi ogun niya ko ma rin bi eyi ofun lagiju all the power that wants you to be working empty nitori program ti role yi because of the problem of this hour ina mi mi mo pin wa ni ya lori bi o tin wole yen as you coming in ma ba mi share program yi share the program de ma te sibe wi pe oluwa fun mi lesi ayo grant me my desires fun mi ni esi ayo grant to me my desires to ba fi ma to in the next 72 hours ni ojo meta sisin wa wa korin pe ede lu mi je ke mi fu ohun ilu mi ko I will sing it to my darling esi ayo mi de o Esi ayo mi de o eh O ma ki mo ti ko leta ayo Esi ayo mi de o O ya egbe lori o Esi ayo mi de o eh Esi ayo mi de o eh O pe ki mo ti ko leta ayo Esi ayo mi de o eh Bi Oluwa tin be ti emi e wa gbogbo letter to tin ko lati January titi di asiko yi ami e lo ma je ki mo o ya gba esi ayo loruko je mo ni emi na gbe esi ayo loruko gbogbo ile ti e tin wo program yi lowo lowo gbogbo letter to ti ko o ya gba esi ayo amen ma type e pe oluwa fun mi lesi ayo grant unto me my desires an lo ninu im to ko we are going in the next im CAC 809 The Apostolic Church. The Apostolic Church. 477. 477. Gbata Bọlọrun. Gbata Bọlọrun. Mo mọ lẹ ọrọ rẹ. Ọna wa yo yo ti mọ lẹ to. Gbata ba ṣe bẹrẹ. Oh, yo ma ba wa de ati awon to gbede wole sabe tele ona mi ran ko si lati layo nu jesu ti pe ka gbede
Ninu Jesu to be joyful in the Lord Jesus jube ka gbekele verse ko wa nbi bai gan to treli mi. There is a verse that I took interest from verse 3 of the song. Ko si wahala mo, there is no more trouble tabi ibanuje or tribulation. O ti so gbogbo gbese won yi, he has paid all our debt. Ko si aro kan mo, there is no need for brooding tabi ifajuro or frowning of it. Sugbon ibukun, but blessing baba gbekele only if we trust in him. Now listen to me, egbomi ki lo se a soroju koko, ki lo se a to fi fajuro. Hey, anu Jesu to fun wa lapo lapo. It doesn't matter the prayers I dish out to you. Ohun tó lóun fẹ́ máa fi àkókò yìí ṣe ni àkókò ìtúsílẹ̀. What he promises going to do with this hour is to deliver people. Ìwọ ni kò ní àfojúsùn àti ọ̀fọ̀kànsí. It is now left for you to have a target and an assurance that is going to be solved. Pé Olúwa wò mí sàn. That the Lord heal me. Wo ilẹ̀ mi sàn. Heal my land. Wo ayé àwọn ọmọ mi sàn. Heal the foundation of my children. Mi sọ pé o n ṣe àìsàn o. I am not saying you're sick. Onírúurú ìwòsàn ló wà. There is variety of healing. Bí o ti ń kọjá lọ. As he was passing by. Bátímì wà fọjú gbọ́ pé ọ̀kan kọjá. Bátímì wà fọjú gbọ́ pé ọ̀kan kọjá. O dẹsẹ̀ dúró. He waited. O ni wọ́n fẹ́ pa lẹ́nu mọ́. They wanted to shut him up. Ìwọ náà kankan lè fẹ́ pa ẹlẹ́nu mọ́bí tó ti wò. Something may be planning to shut you up at this moment. I want you to key to it. Ṣùgbọ́n mo fẹ́ kó o wà ní ìbámu pẹ̀lú ètò ìlọ́wọ́. Give me the key again. Agbára ń bẹ nínú ẹ̀jẹ̀ rẹ. Agbára ń bẹ o nínú ẹ̀jẹ̀ rẹ. Agbára ń bẹ nínú ẹ̀jẹ̀ rẹ. Agbára ń bẹ nínú ẹ̀jẹ̀ rẹ. Oh,
feel alright. Shake off the beat into the fire. The word of God is dwelling in me. I know the truth of Jesus Christ will set me free. I am gonna shake on the beat. I am gonna be alright. Bring it up. Oti mon son we pe. Shake off the beast. Shake off the beast. Shake off the beast of barrenness. Shake off the beast of poverty. Shake off the beast of hatred. Hatred. Shake off the beast of promise and fail. The word of God is dwelling in me. I know the truth of Jesus Christ will set me free. I am gonna shake up the beast. I am gonna feel alive. Nigba ti o gbo won e Capernaum. When the eyes was at Capernaum. Nigba ti aisan iba ton se in-law Peter. When the mother of the wife of Peter was sick with fever. Bi o ti gba ohun re bayi. She had his voice. Aisan iba de lo. The sickness disappear. Bi won na ti gba ohun Oluwa ni enu mi ni osan ni aro yi. The voice of the Lord for me at this house. O gbo ni ruru ila koja ti o la koja. All your infirmities and challenges. Mo lo di gbere loruko Jesus. Amen. So I'm going to sing the song again. Shake off the beast into the fire. The word of God is dwelling in me. I know that the truth of Jesus Christ will set me free. I am gonna shake off the beast. I am gonna feel alright. Shake off the beast into the fire. Come on, shake your body. The word of God, shake your body. Is dwelling in me. I know that. I feel like standing up. Jesus Christ, you set me free. I am gonna shake off the beast. I am gonna feel alright.
Kojalo. The Prince of Peace was passing by. O dese duro. He waited. Nibi to tin wo mi lowo lowo. At every place you're watching me. Gbogbo bi ti e tin gba ohun mi. From wherever you may be hearing my voice. Oma aladi alafia. The Prince of Peace. Including my abode too. Emi ati ile mi na ba. Oma aladi alafia. The Prince of Peace. O ma dese duro lodo re. Amen. O ma dese duro lodo emi na. Amen. On to ti sonu laye re. That thing you have missed. To ti fomi je wa. Sick with weeping. Ni oni. Today. Ni aro yi. This time. Ni ale yi. At this hour. Anu da pada fun. Amen. O da pada femi na. Amen. Mo lo da pada femi na. Amen. Hallelujah. Amen. An lo ninu him to kan. We are going in the next thing. CNS. 530. 530. CAC 539 Anglican 494 Baptist Church 588 Baptist ni ijo onitebomi Baptist is the Baptist the Apostolic Church Oniruru 78 any come be to feran wa Oh!
You're out of sight. In the name of the Father, and of the Son, and of the Holy Spirit. He not even see me left. This is the time now. The Bible says in the book of Matthew 7:7, it says, ask, it shall be given unto you. Seek, you will find. Knock the door, and the door shall be opened. You have just 3 minutes now to begin to make your request before your maker. You have just 3 minutes now. Begin to ask from him that thing your heart desire, that promotion you have been yearning for, that contract you have been yearning for. That prosperity you have been yearning for. Type of children you want him to give unto you.
that your dream husband, your out desires. That your dream wife, that your out desires. You men of calling and women of calling. Watch me right now. Tell him. Tell him. Tell him. Iru. Bi o se fe ki agbo re ori. As much as you want him to enlarge your goal. As you are watching me right now. Bi o tin wo mi ni iseju yi. Say to your maker. So fun eleda re. Oluwa o tu akoko. It is time now. Bi aga mi kuro laarin awon eyan lasan. Take my chair out of ordinary people. Tori ti o ba nsoge ni aarin awon ero. Because if you continue to showcase in the midst of ordinary people or the crowd. Awon ye o ni mo bo se to won ni mo bo se mo. They will not care to know how well endowed the Lord has blessed. O da bi eni to lo sori oke to lo gbadua ni. If you go to the mountain to pray. Ijo je mo wi pe nigba ti gbogbo a ba dori oke leveler ni gbogbo wa. When we are on the mountain, we will belong to the same class. But nigba ti onikaluku ba se tan ta ba nlo le. By the time we are now returning to our various destinations. Je mo to ba ni koju se nkan ko ba gbadura. When you say face somebody so that you can pray. Wa ti ro pe level kan lejo wa. You may not know the person you are praying with. Sugbon nigba ti won ba sori ofe. But by the time the grace is being shared. Onikaluku ba nlo le. Wa wa mo wi pe. You do not belong to the same. Nibi ti o tin wo mi. As you're watching me. Pe oruko Jesu. Call the name of Jesus. Oluwa gbogbo agbada to fi ji Olorun. The power that made you. Bi aga mi kuro laarin awon eyan. Out of the crowd. Bi aga mi kuro laarin awon eyan lasan. Out of ordinary people. Oluwa o tun akoko. Lord, it is time now. Bi aga mi kuro laarin awon eyan lasan. Value to my life. Is me. It's me, oh Lord, standing in the need of you. It's me, oh Lord, standing in the need of you. Begin to pray. Begin to tell your maker. Ma so fun eleda re. Leni gan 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 gan. Today. Bi aga mi kuro laarin awon eyan lasan. Out of ordinary people, add value to my life. Years back. Ni odun die seyin. Emi ati awon eyan lasan la jo nso. I traverse with ordinary people. So won believe pe asebi BC ni. They believe we all just are with I know. Sugbon ni ojo ti oma aladi alaafia de. On the day the Prince of Peace manifest. O gbe aga mi kuro laarin won. He took my chair out of ordinary people. They now begin to say nkan to wu won. O ti gberaga ju. She's too proud. She's too proud. O ma fi pompous. She's too full of herself. Ti Olorun ba de sinu aye. When the Lord is already manifesting. Ti won ba soro e. If they do not say something. It means you are not making impact. O tumo si pe o lamilaka. It means you are not making impact. O tumo si pe o gbin. O ma ladi alafia. The Prince of Peace. Mo pe o loni. I call on you today. O tu akoko. It is time for you. Bi aga mi kuro. Take my chair. Laarin awon eyan lasan. People. Mi o sere o. Add value to my life. Mi o sere o. I am not joking. He told me. O so fun mi. October 5. Ni ojo karun. Mi o le gbagbe. I cannot forget. Ni odun 2014. 2014. A fe lo se a lo se ise wa kan ti a pe ni advocate. We were to record one of our album advocate. Ni on the 1st. On the 1st of October. Yara producer mi ni mo sun si. I slept in my producer's room. And he told me. O so fun mi. And I heard it clearly. O gbọ ni eti mi. He said to me. O wi pe. BC. Daughter. Tell your people. So fun awon eniyan. That they should ask me today. Kun won bi mi loni. October 1st. O ni ojo kini no. 2014. Ni ojo 2014. That I should add value to them. Oluwa o bun yi fun aye won. And I deliver the message. Oh, when it is October 5. Ni ojo karun ninu osu. Oluwa tweet emi ati oko mi ko. Lord, write our story. Give me the key. He wrote our story. It's me. It's me, oh Lord. Standing in the need of you.
it's me, your love, standing in the need of you. Níbi tí o ti ń wò mí. At that point where you're watching. Mi ọmọ Aládé àlàáfíà. Call the Prince of Peace. Olúwa tún ìtàn mi kọ lónìí. Rewrite my story today. Lord, rewrite my story. Olúwa tún ìtàn mi kọ lónìí. Add value. Bú ìyìnkún ayé. Add value. Bú ìyìnkún ayé. Add value. Bú ìyìnkún ayé. To my life. Sí ayé mi yìí. Tí ọmọ Aládé àlàáfíà bá dé. Prince of Peace manifest. Tó bá dé lójijì. And manifest in your life. Àwọn ọ̀rẹ́ ẹ àná. Your yesterday friend. Wọn ò ní lè súnmọ́ ibi tó wà. They won't be able to come near you. Ìwọ kọ́ lo máa ní kó yẹra fún ẹ. You will not tell them to give you way. Complex ló máa bá wọn jà. Inferiority complex will separate you. Ẹ máa fa wọn yẹn sílẹ̀ o. Leave them. Ìgbéraga wọn máa ti pọ̀ ju o. They are not too popular. Owó wọn máa jọra wọn lójú o. Àlà ló sì ń fọ́kọ́ ọ̀lẹ́. Kì í ṣe ìgbéraga. It is not pride. Ẹnìkan sọ wípé. Somebody said. Omi àgbọ̀tọ̀. He says water will. Ẹ̀jẹ̀ àgbọ̀tọ̀. Blood will go in. Ọ̀rọ̀ máa tó sọ. And the time to speak. Ọ̀rọ̀ tó fẹ́ tó sọ. The time to speak. Òun náà ni mò ń sọ fún ẹ̀yìn. What I'm telling you now. Níbi tí o ti ń wò mí. Wherever you're watching. Má wo pé mo kàn ń kọrin lásán. You can take me as a sinner. Ẹni tó ń gbé inú mi. The one that dwells in me. Ojú ẹni tó ń gbé inú ayé lọ. He is bigger than the one that dwells in me. Orúkọ Jésù. Call the name of Jesus. Olúwa jọ. Lord. Add value to my life. Bí ìyìnkún ayé mi. Add value to my life. Bí ìyìnkún ayé mi. Ẹ̀yin media team. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní ìdílé ọ̀hún. Ẹ sọ fún Ọlọ́run. Say to God. Add value to my life. Bí ìyìnkún ayé mi. Add value to my life. Ìyìnkún ayé mi. Gbogbo ẹ̀yin Ọlọ́run tẹ́ ń wò. All you singers watching me. Ìwọ náà sọ fún Ọlọ́run. Say God. Add value to my life. Bí ìyìnkún ayé mi. Eléyìí tó fi máma gbógun ti àbí tó fi máma ṣe lá on edi rivalry. Instead of you to be waging war tàbí kó máa lára ẹ̀ nídìí. Pray to God. Gbàdúrà sí Ọlọ́run. Add value to my life. Ọlọ́run bu ìyìnkún ayé mi. Iyì tó bùkún màmá bọ́ láàrẹ. Ìbálú yìí adé to the woman of. Láti 1977. 1977. Iyì yẹn ò kúrò níbẹ̀ mọ́. Ìbálú is there today. Olúwa o. Lord. Add value to my life. Ìyìnkún ayé mi. Ẹ wo Bàbá Yẹwò Adélábù. Look at Bàbá Yẹwò Adélábù. A mọ̀ ọ̀nà tètè máa bọ̀. That song got mọ̀ ọ̀nà. Ẹ wo that evergreen song. Ẹ wo look at the song. Tí bàbá yẹn tó ti kọ. That the man of God sang. Iṣẹ́ tí àwọn bàbá yẹn tó ti ṣe. All they have done since then. Kò lè parun. Lingers on. Bàbá Òjú Adé. Màmá Bọ́lá Àrẹ. Ìyá Àrágbáyé. Bàbá Eníyí Adédokun. Màmá Dúpẹ́ Olúlànà. Ẹ wo gbogbo nǹkan táwọn màmá yẹn ti ṣe. Màmá tó ń sún ẹ̀tàn. Ìwọ náà níbi tó ti ń wò mí. Pé orúkọ Jésù. Lord. Add value to my life. Add value to me. Bí àga mi kúrò. Láàrin àwọn èèyàn lásán. Mi ò ṣeré o. Láti òní lọ. As from today. Mo ka ìwé kan. I read the book. O ni think big. Máa ronú títóbi. Think big. Jẹ́ kí ìrònú rẹ̀ ó tóbi. Begin to think big. Máa ronú ní ọ̀nà tó pẹ́. Begin to think big. Máa ronú ní ọ̀nà tó tóbi. Gbogbo ẹ̀ náà kọ́ ni ìgbéraga. All is not pride. Eléyìí tó fi máa ṣe lára búburú. Instead of you to be having an every life. Tó máa dowó kíkorò. Instead of you to be having jealousy. Why not go to your closet? Oh, ṣe wọnú ilé. Ask your maker. Yóò bẹ ẹlẹ́dàá rẹ. Ìwọ Ọlọ́run. O lọ. Ṣé bí wọ́n ṣe lóyún mi sínú. The way I've been conceived. Ni wọ́n lóyún Dangote. The way this person is being conceived. Bó ṣe lóyún mi sínú. The way I'm being conceived. Ni wọ́n lóyún Ọ̀tẹ́dọlá. Is the way Ọ̀tẹ́dọlá. You too, you can make it. Ìwọ náà lè làmìláka. You can be a voice to be reckoned with. Ìwọ náà lè di ohun tí wọ́n máa lọ. Ask your maker. Bí ẹlẹ́dàá rẹ. Wherever you are watching me from. Gbogbo ibi tó ti ń wò. My father. Ẹlẹ́dàá mi o. Make me a voice. Sọ mi di ohun. Má kàn jẹ́ kí n jẹ́ ariwo lásán. Don't let me be ordinary noise. Make me a voice. Sọ mi di ohun. To be reckoned with. Tí a ó máa wárí. It's me, O Lord, standing in the need of you. It's me, O Lord, standing in the need of you. Gbogbo tó béèrè. All you have asked of me. Tẹ́mi náà béèrè. That I've asked you. Àṣì ọ̀run gùn. Amen. Àṣì ọ̀run gùn. Amen. Mo ní àṣì ọ̀run gùn. Amen. Àṣì ọ̀run gùn. Amen. Ẹ má gbàgbé. Do not forget it. Don't forget to subscribe to our YouTube channel. Subscribe to our YouTube channel. All our content are there. Gbogbo tẹ́wọ̀n wọ̀nyí ló wà níbẹ̀. Bísí Aláwíyé Àlùkò TV. Bísí Aláwíyé Àlùkò TV. Then follow my page. Ẹ tẹ̀lé page mi. Bísí Aláwíyé Àlùkò fans page. Bísí Aláwíyé Àlùkò fans page. Then let me tell you this, please. Ẹ jẹ́ kí n sọ eléyìí fún yín. Don't ever. Ní gbogbo ìgbà má ṣe. Don't ever. Má ṣe.
accept any friend request from anybody. I don't do it. They are scammer. Gbogbo awon omo egbe. All the people. Mo ni awon fe ma boruko iran ologun je. Bi Oluwa ti nbe. As you not leave it. Ti emi e wa. And the spirit leave it. They will suffer shame. Amen. It's me, your love, standing in the need of you. It's me, your love, standing in the need of you. Ki a to pe baba Shindara. Ki won to fun wa ni oro ase meje. We are going to sing our covenant hymn, covenant anthem. Ojo totaro lati pa mi lekun oya ojo yen ni baba so dojo ayeye ojo totaro lati pa mi lekun ojo yen ni baba so dojo ayeye ojo totaro lati pa mi lekun o ojo yen ni baba so dojo ayeye ojo totaro se lore ti odupe se lo dabi olosha to keru eni gbogbo yin te n share program wa. Honestly, I want to say thank you. Gbogbo yin ti en bless wa financially, top credibly thanks send the card. Okay, pe ka ma fi ta fi ra data. Honestly, thank you. Eni modun oda. Amen. Gbogbo yin te en send owo si wa. Eni modun oda. Amen. Ase ti oni ba tomo yin lo. Amen. Bi gbogbo bi ti ran yin ba de laye. Anu oni won won. Amen. Mo la anu oni won won. Amen. Ah mo so fun wa ni ijejo. I told you. Wi pe that a fe mu program yi ko tun fine dada ke le ma ri wo dada. We want to take it to another level. We need camera. We need laptop. We need a video grabber. Video grabber. Afẹ iná. Audio grabber lighting. So one way or the other. Ni ọna kọna. T'Ọlọrun ba le lo yin fun wa. Ni o sha ko o. I am not. Ki k'Ọlọrun ko ran yin lọwọ. Amen. Lati le ran wa lọwọ. Amen. Awọn to ma ran wa lọwọ, baba ba wa ran won lọwọ. Whoa, I do it now. Iranlọwọ nla. That great help. Te fi ma gbagbe osi. That will make you and I. Temi na fi ma gbagbe osi. That will make us forget. O ya ka lo kan loruko Jesu. It shall be well with you. Amen. Gbogbo eyin te support wa fun marathon press. Ati awa covenant Shindara day. Thank you, God bless you. All my mommies, all my fathers. Thank you. God bless you. Over to you, Ba Shindara. Ojo totaro lati pa mi lekun ojo yen ni baba so dojo ayeye ohun akoko re oju ki ti osu pa ni sanmo bi orun ba ti jade ko si enikeni to le da pada. Ni ìrìn àjò láyé láti wọnú ìmúṣẹ èmi àti ẹ̀ òní ṣe dákúrò. Amen. Gbọ́ ohun kejì àkọ́ wípé Jésù wípé ẹ lọ sí ìletò tẹ ẹ bá débẹ̀ orí ọmọ kẹ́tẹ́kẹ́tẹ́ tẹ ẹ bá débẹ̀ kẹ́ẹ̀tú bí wọ́n bá bèèrè kẹ́ẹ̀ni Olúwa ní fi ṣe láti òní lọ ìrànlọ́wọ́ tí ayé rẹ ó fi mọ̀ pé Ọlọ́run gbé ó yá lọ gbà á. Amen. Ohun kẹ́
lọ ní òṣèbọ̀. Gbogbo májẹ̀mú tó lé ní wá ní láàárẹ̀ tó rọ̀kẹ̀ ilẹ̀ ló ń bọ̀. Láti òní lọ ìjọba gbọ́dọ̀ wọn. Ámì Jésù. Gbọ́ mi, ojú kìí ti olókun, ọ̀dá iyọ̀ kìí dá òkun, ojú kìí ti ọlọ́sà, májẹ̀mú ọgọ́rùn-ún tí boni láṣìírí láyé, ó yẹ kó bà sí rí. Ámì Jésù. Ohun karùn-ún nìyí, mo wí tẹ́lẹ̀ bí Olúwa ti wà tí ẹ̀mí ẹ̀ wà, ìrètí ò ní pin fún ọkùnrin ọ̀rọ̀ tó dé. Ámì Jésù. Mo sọ ní ìgbà kẹfà, májẹ̀mú àánú tí gbé ní ìpọ̀n sẹ́yìn Olódùmarè tí ìrìn àjò ògbófi yáni láyé, ó yẹ kó gbé èmi àti ẹkọ. Ámì Jésù. Láti ìṣẹ́jú lọ, a ò ní jábọ́ náà. Ámì Jésù. Àánú ò ní ṣe tú ọ̀rọ̀. Àánú ò ní ṣe tú ọ̀rọ̀. Àánú ò ní ṣe tú ọ̀rọ̀. Ẹ̀rí wa yóò pọ̀, a ó sì yan Ọlọ́run. Jésù Olúwa wa. Eme, a fẹ́ kọrin ìparí, a fẹ́ ṣe orí ọ̀fẹ́. Ọjà òní látọ̀, orun sùn mọ́lẹ̀, òkùnkùn ti dé tán, ilẹ̀ sì ti ṣù. Ògo ni fún bàbá àti fún ọmọ, àti bẹ̀mí mímọ́. Ṣepọ̀ orí ọ̀fẹ́ Jésù Kristo Olúwa wa, ìfẹ́ mímọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ ti àwọn èèyàn mímọ́, àlàáfíà Olódùmarè kó máa bá wa gbé láti sisi lọ àti sisi láéláé. Àmì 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 lórúkọ Jésù. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Hallelujah. If you want to talk to me, 0803-667-4610. 0803-667-4610. 0803-667-4610. Ọjọ́ tó dáró láti pa mí lẹ́kún. Ọjọ́ yẹ ni bàbá sọ dọjọ́ ayẹyẹ. Ọjọ́ tó dáró láti pa mí lẹ́kún. Ọjọ́ yẹ ni bàbá sọ lọ́jọ́ ayẹyẹ. Bye.